àyàn lógo fún ẹ̀mí rẹ àtàgbára rẹ nínú ayé wa sẹ́. Ẹlẹ́mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ, fún ohun tó ń ṣe lọ́wọ́. A yìn ọ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ. A yìn ọ́ fún oore ńlá. A yìn ọ́, a gbé ọ ga. A gbé ọ ga fún iṣẹ́ tó ń ṣe, bẹ́ẹ̀ fún ìpamọ́ rẹ. Father, we thank you, Lord, for the grace that you have given to us. We bless your name because you are ever faithful God and righteous God. Ọlọ́run a gbé ọ ga fún iṣẹ́ rẹ bàbá, fún ọwọ́ ọ̀tún rẹ lórí ayé ẹnì kankan. Ẹlẹ́mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ ìmọ̀ ìwọ la gbéga ní àṣálẹ́ yìí. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo fún ẹwà rẹ. Ìwọ la yìn lógo fún ògo rẹ. A gbé ọ ga nítorí pé aláàánú ni ọ́, torí pé olóore ọ̀fẹ́ ni ọ́. A yìn ọ́ fún iṣẹ́ rẹ bàbá. Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ẹlẹ́mọ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. A gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ògo ìwọ Jésù yìí lórí ayé ẹnìkankan, lórí ilé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, lórí ìdáwọ́lé ẹnìkankan, fún ohun tó ń ṣe, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Ẹlẹ́mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá àtọ̀wá náwó agbára rẹ. Lénìí náwó agbára rẹ, náwó ìṣẹ́gun rẹ, náwó ògo ìwọ Ọlọ́run. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láé lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ́ẹ̀ kó gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún ọ. Bẹ́ẹ̀ kó yìn fún àánú ńlá torí gbàṣẹ́. Bẹ́ẹ̀ kó gbéga fọwọ́ agbára ńlá. Bẹ́ẹ̀ kó gbéga fọwọ́ ìṣẹ́gun rẹ̀ lórí ayé rẹ ni. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe. Bẹ́ẹ̀ ká yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga. Mo fẹ́ ká gbé ga pé Jésù ṣé o lórí ayé mi. Father, we thank you, Lord, for what you are doing in my life. Jesus, I exalt you. I magnify your name. Gbogbo orúkọ rẹ ga bàbá. Orúkọ rẹ ju gbogbo orúkọ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó jẹ́ ká rí oore ọ̀fẹ́ àánú gbà. Ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ tì wá. Lift your voice and exalt him. Magnify the Lord wherever you are. Let us praise his name together. Ẹ ká yìn orúkọ rẹ̀ lógo fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olóore ọ̀fẹ́ ó ṣé o. Olóore ọ̀fẹ́ ó mà ṣe. Jésù aláàánú mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank him. I want you to glorify him. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ ká gbé ga fún oore ńlá. Oore ńlá tarí gbà lórí ayé rẹ̀. Oore ńlá lórí ayé wa. Àánú tarí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. I want you to lift your voice and bless him. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ lórí mi. Olúwa ṣeun fún ọwọ́ agbára rẹ lórí mi. Olúwa ṣeun fún ọwọ́ ògo rẹ lórí mi. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Ẹlẹ́mọ Ísírẹ́lì ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti fi gbogbo ògo fún. Ìwọ ló ní gbogbo ìyìn lọ́wọ́. Gbogbo ipá, gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ bàbá. Ẹ ká fi gbogbo ògo fún ẹni tó tó bẹ́ẹ̀. Lift your voice, exalt the one that is able to receive it. All the glory and honor, all the adoration to his name. Just worship Jesus from the bottom of your heart. Ẹ ká gbé Ọlọ́run ga láti inú ọkàn wa níṣẹ́. Ọlọ́run ó mà ṣe o. Wọ́n tó pa Ísírẹ́lì mọ́, tó pa mí mọ́. The one that protect your life. Ẹni tó pa Ísírẹ́lì mọ́, tó ń pa ọ́ mọ́. Ọba tí kìí sùn, tí kìí tó gbé nítorí ayé rẹ ni. Somebody exalt him. Magnify the Lord. Appreciate the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to begin to thank him. I want you to appreciate the Lord wherever you are. Ń fẹ́ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Ń fẹ́ kó yìn fún iṣẹ́ tó ṣe nínú ayé rẹ ni. Thank him. I want you to exalt Jesus wherever you are. Lift your voice in praise to him.
Lift your voice in honor to the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Exalt him. Olúwa mi o. Ẹ dára. Ẹ dára. Olúwa wa o. Ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kùsálà kàwé yín Olúwa wa Olúwa wa ẹ dára sí wa. Mo fẹ́ kó dúpẹ́ Olúwa mi o ẹ dára. Olúwa mi o ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà tó tálá kàwé yín Olúwa wa dára sí wa. Olúwa mi o. So lift your voice and bless him. Thank him. He's a faithful God and righteous God. Thank you, Holy Spirit. Ẹgbẹ́ Olúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ṣé ó gbéga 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 ẹgbẹ́ Olúwa ga gbéga gbéga o tóbi o bàbá ẹgbẹ́ Olúwa ga ó tóbi kábíyèsí mi o ó tóbi ọwọ́ rẹ̀ dà. Lift your voice and thank him. Ó ṣé bàbá Ọlọ́run ìmọ́lẹ̀. Lágbára abániṣe òjò fún bàbá mi. Gbígbé Olúwa ga ó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga ó tóbi kábíyèsí bàbá mi ńlá. Ó tóbi. Ẹ bá mi gbéga sá. Gbéga, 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 gbéga o, tóbi o, bàbá mi Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, Jésù ọ̀pọ̀ ìjọ ìwọ nìkan lọ fẹ́ yẹ. Ẹ bá mi júbà.
ọmọ rẹ ni ìwọ ni. Ta lọ́pẹ́ yẹ ta lọ́pẹ́ tọ́ sí Olódùmarè bàbá mi ìwọ ni kan lọ. Àìmọ̀ sátátà ìwọ ló tọ́ sí Olódùmarè ìwọ ni kan lọ. Lórí ayé mi lórí ayé àwọn èèyàn yìí lórí ọmọ ìwọ ni kan lọ. Máa ń dàgàdàgà sàkóso àdúrà kòkò sàtì ìlú kàtàbàtà ìwọ ni. Kí n ta ìlú ó bàtà sàtà kò tó bẹ́ẹ̀ bàbá mi ò ìwọ ni kan lọ. Bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kú Olódùmarè bàbá ìwọ ni kan. Ìwọ lọ́pẹ́ tọ́ sí. Ìwọ ni ìtọ́jú Olódùmarè ìwọ ni kan lọ. Ta ló tọ́ sí lórí ayé rẹ̀ òkú yàtọ̀. Ìwọ ni kan lọ. Kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀ láti gbà Olódùmarè ni ìwọ ni kan lọ. Bẹ́ẹ̀ ẹlẹ́dàá òun gbogbo Olódùmarè ìwọ ni kan lọ. Ta lọ́pẹ́ tọ́ sí Jésù ni. Bóyá bí gbogbo ìfúnṣẹ́ ìwọ ni kan lọ. Bẹ́ẹ̀ bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìwọ ni kan lọ. Bẹ́ẹ̀. Lift your voice and just appreciate him. Jésù o ṣé o. Ọlọ́run o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, lift your voice and appreciate him and honor Jehovah God, ever faithful God and righteous God. Thank him for what he's doing in your life. Ẹ kò dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ ni. Thank you for the grace that he has given to your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbàṣẹ́. Ọlọ́run o ṣeun. Jésù láì gba gbogbo ògo. Gba gbogbo ògo. Kò fi ṣe tìrẹ. Gba gbogbo ògo. Tìrẹ ni. Gba gbogbo ògo. Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo. Tìrẹ ni. Gba gbogbo ògo. Tìrẹ ni. Gba gbogbo ògo. Ọlọ́run mi tí agbójúlé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Ọba tó ní ìrìn àjò ayé ẹni lọ́wọ́. Olóní ìrìn àjò ayé rẹ lọ́wọ́. Olóní ìrìn àjò ayé rẹ, lóní ìrìn àjò ayé ọmọ rẹ. Dúpẹ́ fún oore tó ṣe. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀. Àṣẹ o. Ọlọ́run ayọ̀. Ó tó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Kábíyèsí. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Bàbá ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Kábíyèsí. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Kábíyèsí. Ó fọ̀nà àdúrà mi. Ó dá ó yá. Ó fọ̀nà àdúrà mi. Ó yá. Ó yá dúpẹ́. Ó yá o. Ó wọ̀nà. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi. Ó yá dúpẹ́ fún ìgbàlọ́kàn rẹ ní. Thank him. Bàbá ó dá mi lọ́lá. Bàbá ó fọ̀nà àdúrà mi. Ó dá mi. Ó yá dúpẹ́. Ó dá àdúrà mi. Ó dá mi lọ́lá.
ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ohun tí ò tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ohun tí ò tọ́. Ọ̀ṣun gbá oúnjẹ rẹ o, igi ṣùgbọ́n ẹlòmíì tọ́ màálù ni ó kàn orí ẹgbẹ́ òun lọ́lọ́run òun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí sì fi wọ́n lẹ̀ fún iye rírà, ọba tí ò fi wá lẹ̀ fún iye rírà. Lift your voice and appreciate him and give that thanks to the one that is able to receive it. Ẹ ká fi gbogbo ògo fún ẹni tó gbà á. Jésù tó gbà á is able to receive all the glory, is worthy of it. Ó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí. Ó tó bẹ́ẹ̀ láti gba ọlá yìí. I want you to appreciate the Lord for what he's doing in your life. Ẹ kò gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe ní ayé rẹ ni. Lift your voice and appreciate him. Honor the Lord from the bottom of your heart. Give that thanks to him. Fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láláì. Lift your voice and appreciate him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, let's just begin to ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run kó dárí gbogbo àṣídéjì. All my sin before you, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ bàbá. Lord, forgive me. Olúwa dáríjì mi. Ask him to forgive every sin in your life. Olúwa dárí àṣídé mi jì mí. Ẹ kò porúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. The Lord God of heaven to forgive on unrighteousness. Gbogbo àṣídédé. All my sin before you. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. My Father and my God. Ọlọ́run mi, forgive me all my sin. Olúwa dárí àṣídédé mi jì mí. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Let your word come into my life. Ọ̀rọ̀ rẹ kó wá sínú ayé mi lónìí. Let your word touch me. Ọ̀rọ̀ rẹ kó kan ayé mi. Let your word touch my life. Ọ̀rọ̀ rẹ kó kan ayé mi. Makalibo o satalibaya. Ọ̀rọ̀ rẹ kó kan ayé mi sẹ́. Let your word touch my life. Ọ̀rọ̀ rẹ kó kan mi. Let your word come into my life. Ọ̀rọ̀ rẹ kó kúnnú ọkàn mi. Give me that spirit to obey your voice. Fún mi ní ẹ̀mí láti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Give me that grace to follow. Fún mi ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti tẹ̀lé ọ. To the end, O God. Títí dé òpin. Father, don't let me turn back away from you. Má jẹ́ padà lẹ́yìn rẹ bàbá. Let me serve you with all my heart. Olúwa jẹ́ kí n sìn ọ́ tọkàntọkàn. Let me sìn ọ́. Let me obey your voice. Olúwa jẹ́ kí fún mi ní etí ìgbọ́. Give me the ear to hear. Ọkàn àyà tí ó máa ń gba ọ̀rọ̀ rẹ ṣe. That I will follow your will to the end. Ẹ sọ fún Ọlọ́run orí ọ̀fẹ́ kó dájú fún mi. Gbogbo ẹran ara, gbogbo èṣe ara, gbogbo èrò ẹran, every thought of flesh, every act of flesh in my life, gbogbo èṣe ẹran ara, gbogbo èrò ẹran ara nínú ayé mi lónìí. Olúwa jọ̀ọ́ dópin. Tell the Lord to put an end to it. Kí ẹ̀mí Jésù kó jọba nínú ọkàn wa. That the spirit of him to come to live in us. Kí ẹ̀mí Ọlọ́run kó gba iṣẹ́ ṣe nínú ayé wa lónìí. Àìlèmọ̀ ó sàtálẹ̀ bọ̀. Porúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run alààyè. That the spirit of God to fill our heart. Láti kúnnú ọkàn wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run alààyè. Wá kúnnú ọkàn mi lónìí. Mà ilẹ̀ àkàpọ̀rọ̀ sáyé. Ẹ̀mí Ọlọ́run alààyè. Máa bọ̀ ní ọkàn mi. Kàtàlìbò ó sàkáyẹ̀ bọ̀. Porúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Jésù yìí kó wọnú ọkàn rẹ wá. Kó wọnú ilé rẹ wá. That every strange spirit. Gbogbo ẹ̀mí kẹ́mi. Every strange spirit. Gbogbo àjèjì ẹ̀mí. To live our life. In Jesus' name, we pray. Open your heart and pray. Say, Daddy, I run to you tonight. Mo sátọ̀ wá. Deliver me, gbà mí. Orúkọ Jésù mi tó wà sẹ́. Call the name of Jesus Christ. Say, Lord, I run to you tonight. Olúwa mo sátọ̀ wá. Olúwa gbà mí. Ask the Lord to deliver you tonight. Orúkọ Jésù dáadáa kí Ọlọ́run kó gbọ́ ọ́. Ní àṣálẹ́ yìí, the Lord Jehovah God to deliver you. Olúwa gbà mí. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá o, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. I'm here with Christ. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o.
ayé yín kó rí ìyanu ńlá bàbá o, lórí ọmọ o, lórí aya, lórí ẹbí. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Bóyá gbàdúrà, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bóyá sọ fún Ọlọ́run, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o bàbá mi. Lórí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé rẹ̀ á ti dára, mo débẹ̀ o. Bóyá orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá sọ fún Ọlọ́run, ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Bóyá sọ fún Jésù, orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára bàbá mi máa, mo débẹ̀ bàbá mi. Orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára Jésù. Bóyá ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Orí rẹ̀ ò ní burú láyé. Mo ti lọ́dọ̀ Jésù, kọ́ Jésù gbà ọ́. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ẹ sọ pé Jésù, mo sátọwọ́ dí I run to you tonight. Olúwa gbà mí. Jesus, I run to you tonight. Olúwa tú ayé mi ṣe. Ẹ pe orúkọ Jésù, mo sátọ̀ wá ní àṣálẹ́ yìí. Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà sẹ́. Pé o sátọ̀ wá. O képe ní àṣálẹ́ yìí. Olúwa gbà mí nínú agbára rẹ̀. Olúwa gbà mí nínú ògo rẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Olúwa gbà mí nínú ẹwà rẹ̀ ni kò gbà mí o. Gbogbo ipákípá tí ń yọ ayé mi lẹ́nu, what everything that been troubling your life, that Lord, you are going to put it to an end today. Olúwa fi òpin sí fún ipá tí ń yọ ayé mi lẹ́nu, fún ipá tí ń dààmú ayé mi. Olúwa mo dọ́dọ̀ rẹ sẹ́, Masato tolikaba, Makadibo kosotoliwa, Masoto tolikebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa mo sátọ̀ wá. Ó yá ayé mi kó látúnṣe. Ask the Lord to change your life. That you are here tonight. That Lord, you are going to change your story. Olúwa tú orí mi ṣe. Daddy, change my story, change my life. Ẹ pe orúkọ Jésù kó tú ayé ọmọ rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù kó tú ọ̀nà rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó tú ilé rẹ ṣe. That you are here tonight for the touch of Him, for the touch of the Lord. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa kó tú ayé yín ṣe. Olúwa kó tú ọ̀nà yín ṣe. Olúwa kó tú iṣẹ́ yín ṣe. Ẹ pe orúkọ Jésù ni. Olúwa mo wá tọ̀ wá. I'm here tonight. Father, change my story. Pé kí Ọlọ́run kó yí ìtàn ayé yín padà. Father, I want my story to change. I want my life to change. Mo fẹ́ kí ìtàn ayé mi kó yí padà. I want a new story. Olúwa gbà mí lónìí lọ́wọ́ ogun tó bá dójú tì mí. From every battle that want to put you to shame. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tó fẹ́ fa ayé rẹ sí yẹ̀yẹ́. From every situation that want to naked your life. Gbogbo whatever that gbogbo ohun tó bẹ́ ṣẹlẹ̀, èyí tó bẹ́ jẹ́ ayé ẹni sí wòwò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mo sátọ̀ wá. Ó yá tú ayé mi ṣe. Father, change my story. Olúwa bẹ̀ ayé mi wò. Father, change my story. Olúwa bẹ̀ ọ̀nà mi wò. Ẹ pe orúkọ Jésù. Olúwa bẹ̀ ilé mi wò. The Lord should visit your life. Father, visit my life. Ẹ jẹ́ kí ogun tí ń jẹ ayé mi kó padà lónìí. Ẹ jẹ́ kí ọwọ́kọ́wọ́ kó kò nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìjà mi kó dogun ìgbàgbé. Àyẹ̀lì màkúsà tẹ́lẹ̀gà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tell us, say, Daddy, visit my life. Bẹ̀ ayé mi wò. So far, He can do it. Torí pé ó lè ṣe. Father, visit my life. Olúwa bẹ̀ ayé mi wò. Ó ná kí ayé mi kó lójú ní 2021 yìí o. The Lord must make your life better. Bóyá kí oore kó jẹ jáde nínú ayé mi. Good things must come out of your life. Kò gbọdọ̀ jẹ́ ìyà ló kó bá kú láyé. Olúwa bá ayé mi pàdé in 2021. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. The Lord God of heaven to visit your life in 2021. Olúwa bẹ̀ ayé mi wò. Olúwa bẹ̀ ayé mi wò. Olúwa bẹ̀ iṣẹ́ mi wò. Ẹ pe orúkọ Jésù. Gàdàbàgò sàtàyàbà.
Gadaba kosoto legede. Gadaba kosandayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bẹ̀ ayé mi wò. Ẹ pe Jésù bí tẹ́ wá sẹ́. The Lord God of heaven to visit your life. Bẹ̀ iṣẹ́ mi wò bàbá. Bẹ̀ ọ̀nà mi wò bàbá. Bẹ̀ ilé mi wò bàbá. Bẹ̀ orúkọ Jésù ni. Bẹ̀ kí Ọlọ́run kó bẹ̀ ayé rẹ wò. Mọ́nà ńlá ni kó gbàdúrà. Bẹ̀ ayé mi wò. Jésù bẹ̀ mí wò. Jésù bẹ̀ mí wò. Visit me, O God. Jésù bẹ̀ mí wò. Visit me, O God. Jésù bẹ̀ mí wò. Visit me, O God. Jésù bẹ̀ mí wò. Bí orúkọ Jésù. The Lord Jehovah God to visit you. In the name of Jesus. Bí ayé mi wò. Bí orúkọ Jésù dára. Bẹ̀ ilé mi wò. Ní orúkọ Jésù. Bí ọ̀nà mi wò. Amọ́nà ńlá ni kò gbàdúrà. Bí orúkọ Jésù dẹ̀. Àìlè màkàlíà. Àìlè màkúsà tẹ́lẹ̀bà. Bí orúkọ Jésù. Olúwa bí ayé mi wò. Bẹ̀ mí wò. Bẹ̀ mí wò kí ìyanu ṣẹlẹ̀. Bẹ̀ mí wò kí ìyanu. Nínú ọdún yìí, visit your life. That miracle should happen in 2021. In the name of Jesus. Gbàdúrà, the Lord Jehovah God to visit you. Bẹ̀ mí wò pẹ̀lú oore. Olúwa bẹ̀ mí wò pẹ̀lú ògo. Bú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa orúkọ Jésù, call the name of Jesus Christ. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ ire. Whatever thing that is blocking away they can't block God. That's one thing that I know. Nothing can block God. There's nothing that can block God. But ọ̀tá lè dí ènìyàn lọ́wọ́, but they can block someone. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ ire that is blocking me not to receive. Gbogbo ohun tó ń dí ayé mi lọ́wọ́ ire sẹ́. But everything that is Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe mọ́ṣẹ́, ṣe ogun náà mọ́ṣẹ́. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ ire tó ń dí mi lọ́wọ́ ìyanu mi. Olúwa ṣe ogun náà mọ́ṣẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa ṣe ogun náà mọ́ṣẹ́. Mẹ́kọ̀ọ́ lanu kó gbàdúrà. Olúwa ṣe ogun náà mọ́ṣẹ́. Ogun tó ń dí mi lọ́wọ́ ire. Ogun tó ń dí ayé mi lọ́wọ́ ire. Ogun tó ń dí mi lọ́wọ́ ògo. Olúwa ṣe mọ́ṣẹ́ ní ọdún yìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì ṣe mọ́ṣẹ́. Bí orúkọ Jésù dára. Olúwa ṣe mọ́ṣẹ́. Ohun tó ń dí mi lọ́wọ́ ire. Olúwa ṣe mọ́ṣẹ́. Ohun tó ń dí mi lọ́wọ́ ire. Olúwa ṣe mọ́ṣẹ́. Lord destroy them. Olúwa destroy them. Lord destroy them. Lord destroy them. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ ire. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ ìyanu mi. That is blocking away my blessing. Olúwa dójú ti ogun náà. Destroy that battle. Destroy that power. Bàgbà náà jẹ́. Sọ agbára náà dasán. Gbogbo tó ń dí ọmọ mi lọ́wọ́ ire. Orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa ṣíkì náà níṣẹ́ lónìí ṣí nídìí. Gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Omi sàn o. Omi sàn. Ọwọ́ rẹ̀ dá. Bá mi là o. Bá mi là. Torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Óyá óyá o. Omi sàn o. Omi sàn. Bá mi là o. Bá mi là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Ọwọ́ rẹ̀ dá. Bóyá gbọ́ Ọlọ́run kò ṣe àánú ayé rẹ̀ ni. Gbogbo ogun kó parẹ́. Gbogbo ogun oṣù. Kó wò lè ṣẹ́ o. Alágbára gíga o. Bàbá mi. Bóyá sọ Jésù. Omi sàn o. Omi sàn. Bá mi là o. Bá mi là. Bàbá mi o. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Bóyá sọ fún Jésù. Omi sàn o. Omi sàn. Omi sàn bàbá. Bá mi là o. Bá mi là. Bóyá nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Ọlọ́run kò wáyé rẹ̀ sànṣẹ́ o. Nítorí ìwòsàn, nítorí ọmọ ni. Nítorí ọkọ ni bàbá mi àgbà. Wọ́n ti dé Olódùmarè ṣe wọ́n lógo. Let Jehovah God remember you and turn your story around. Ó yí ìtàn rẹ padà fún rere. Bàbá o. Omi sàn o. Omi sàn.
Hallelujah. Father, I'm here, oh God. I'm here for my healing. Lord, I'm here for my deliverance. I'm here. I don't know why you are here tonight, but you can tell him why you are here. Olúwantorí àṣeyọrí ní ayé mi tọ̀ wá. Jẹ́ ní àṣeyọrí nítorí ìgbàlà ní kí má bàa sọnù. Kàyí màkúsà tó bèké tèlébò. Ẹ pe orúkọ Jésù ìdí tó fi wá sẹ́. Olúwa nítorí ìwòsàn ni mo ṣe wá. Olúwa wò mí sàn. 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 Àní gbàdúrà sẹ́. Nítorí àṣeyọrí mo ṣe wá o. Nítorí ìbùkún mo ṣe wá. Porúkọ Jésù. Èmi ò mọ̀dí tó fi wá. Sọ fún Ọlọ́run, I'm here for my healing. I'm here to receive my deliverance. I'm here to receive my breakthrough. I'm here in the name of Jesus for the touch of heaven. Mo wá fún ìfọwọ́kàn tọ̀run. Àìlèmà ó sàtẹ́lẹ̀bò. Àní gbàdúrà sẹ́. Father, I'm here for moving forward. In Jesus' name, we pray. What to share? I want you to share it. Do that quickly. And also remember the prayer continue by 12:31 again tonight. Hallelujah. So I'm not going to take much of our time. Hallelujah. I'm not going to take much of our time. When a few minutes, just open your heart to God to pray and talk to Him. So if you have not yet shared it, today is 10. So you share it, you find 10 people to send it to. Find 10 people to send it to. Today is 10. Yes, today is 10. So you find 10 people to send it to. And you can get 10 people, even though 100, you have 100 in your okay. And find 10 people to send it to. Hallelujah. Praise the Lord. Lift your voice and talk to God. Lord, I'm here in 2021. Crown every effort of my life. Whatever power blocking the glory of my life, Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe kíní yẹn. Gbogbo tó ń dènà ògo. Whatever thing that is blocking the glory of your life. Gbogbo tó ń dènà ìyanu mi. Gbogbo tó ń dènà àṣeyọrí mi. Whatever thing that is blocking the glory. Gbogbo tó ń yọ ògo lẹ́nu. Whatever thing that is blocking the glory in my life. Ask the Lord to destroy it. Bí orúkọ Jésù dáadáa mi tó wà. Ask Jehovah God to destroy it. Whatever thing that is blocking the glory. Gbogbo tó ń dí ògo lọ́wọ́. Gbogbo tí ò fẹ́ kí àṣeyọrí mi jáde. Ẹ bí orúkọ Jésù. Ask the Lord to destroy such power right now. Kalemoko labagaga. Kalemoko legedegebe. Kalemoko totolekelebo. Kalemoko sotolekelebo. Kalemoko perebegedebo. Kalemoko sotolegebo. Open your heart to God. Let God of heaven destroy it. Whatever thing that is blocking my blessing. Whatever thing that is delaying my glory. Ask the Lord to destroy such power. Olúwa dójú ti agbára náà. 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 Agbára tí ń dí ògo ayé mi lọ́wọ́. That is blocking the glory of my life. That is blocking the blessing of my life. That is blocking my joy. Ask the Lord to destroy such power. Ask the Lord to destroy such power. Olúwa bà agbára náà jẹ́. In the name of Jesus, you must come out of that bondage. Ó dà kó kúrò ní ìgbèkùn yẹn. Your life must come out. No more battle anymore. No more struggle anymore. No more shame anymore. No more barrenness anymore. No more delay anymore. In the name of Jesus. No more. Ayé mi ò gbọdọ̀ tún yàgàn mọ́. Ọ̀nà mi ò gbọdọ̀ tún yàgàn mọ́. Ìwọ inú mi ò gbọdọ̀ yàgàn. Ó yá mú oore jáde. Oore kó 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 jáde. Let it come out. In the name of Jesus. Let it come out. In the name of Jesus. Let it come out. In the name of Jesus. Let it come out. In the name of Jesus. Let it come out. Let the blessing come out. Let the blessing come out. Let the blessing come out. Kí ògo yẹn kó fara. Ògo yẹn kó fara. Ògo Olúwa kó fara. Ògo Olúwa kó fara. Ògo Olúwa kó fara. Let the glory of God manifest in your life now. Let the glory of God manifest in your home now. Let the glory of God manifest in your family now.
Let the glory of God manifest. Borúkọ Jésù dáadáa. Ògo Olódùmarè farahàn. Ògo Olódùmarè farahàn. Ògo Olódùmarè farahàn. Ògo Olódùmarè farahàn. Ilima alima asata. Elima usatelebo. Ògo Olódùmarè farahàn. Ní orúkọ Jésù. Ògo Olódùmarè farahàn. Let the glory of God shine in your life. Gbogbo ògo tí ayé gbé pamọ́ mọ́ lára. Every hidden glory that enemy have robbed you. Gbogbo ògo tí ayé gbé pamọ́ mọ́ lára. Ó yá jáde. Ògo rẹ jáde. Kí ògo rẹ jáde. Ògo rẹ kó jáde. Ògo rẹ kó jáde. Ògo rẹ kó jáde. Let your glory manifest. Ògo Olúwa kó jáde. Ògo Olúwa kó jáde. Let the glory of God manifest in your life now. Nínú ayé yín lónìí. Ògo Olódùmarè farahàn. I pray that the glory of El Shaddai. Mo gbàdúrà. Ògo Olódùmarè kó farahàn nínú ayé yín. Let the glory manifest. Ògo yẹn kó jáde o. Ògo tí ayé gbé pamọ́. With every hidden glory manifest. Ògo Olódùmarè jáde. Ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí. Let the glory manifest. No more deny. No more delay. No more deny. Ní orúkọ Jésù. No more deny. No more delay in your life. In Jesus' name, we pray. Pray and talk to God. Sọ fún Ọlọ́run. Lord, in your infinite mercy. Nínú àánú rẹ ńlá. Jẹ́ kí èròǹgbà mi fún oore kó wá sí ìmúṣẹ fún mi ní ọdún yìí. Let the desires of my heart come to pass in this very year. Time for everything. Do you know that? Time for everything. There's a time you can enjoy. But it's good for God to reward you quickly. It's time for God to do it quickly. Because every one of us, we have a limited time. Tó bá ti wind down, ní ìsìn díẹ̀ yẹn á máa mọ̀. Hallelujah. You know, you have a limited time. You know your age. Like pé ohun téèyàn fi ṣe ní in his 30s. Kò ń ṣe lóhun tó máa ṣe ní 50s and 60s o. Hallelujah. Even and also your body is telling. Eré 1 mile gangan èèyàn ó máa mí ẹlẹ́ẹ̀lẹ́ni. Bẹ́ẹ̀ sáré mú 1 mile pápá ń bì. Àgbẹ̀ èèyàn máa dúró ẹfẹsẹ̀ dúró. Èèyàn máa ẹsẹ̀ yín ti yá jù. Slow it down, little children. Ẹ̀yin náà ṣàmù bàtà èèyàn ọmọ yín bá ti rìn àmọ́ ti fẹ́ lọ síwájú. Ẹ̀yin ọmọ ẹ ní sùúrù mọ́ mi ẹ ní sùúrù fún dáàdì. Ó ní tí ara jẹ. You need it now. There's a time you can enjoy it. Ọlọ́run ṣí Sarah nínú. Truly God opened Sarah her womb. But I look at the scripture, she did not enjoy it very well. Kò gbádùn rẹ̀ dáadáa. Because the Isaac never married before in the presence of her. Kò gbéyàwó. Isaac kò gbéyàwó ìṣẹ́jú ẹ̀. Ó ti kú. Isaac tó gbéyàwó. So kò tiẹ̀ rí ọmọ Isaac. Ṣùgbọ́n bàbá wà ń bẹ̀ o. Tí ẹ ò ní gbé. Àmín. Ṣàmín. Is this time that fit your life? Àkókò tó yẹ rèé. Àkókò tó yẹ ayé rẹ rèé. Lóòótọ́ gbogbo ẹ̀ ìyá náà ní gbogbo ẹ̀. All is miracle before God. Ṣùgbọ́n it's time that fit your life. Olúwa ṣe fún mi. Grant me, my God. Olúwa dá mi lóhùn. Ní àkókò yìí, ẹ má jọjọ́ mi lọ mọ́ mi lọ́wọ́. Gbogbo agbá tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò. Every power that want to waste your time. Gbogbo agbá tó fẹ́ fi Ọlọ́run kan ló ń jẹ ọ́ yà. Gbogbo agbá tó fẹ́ fi àkókò mi ṣòfò. Gbogbo agbá tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú ti agbá náà. Put such power to shame. Gbogbo agbá tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò. Gbogbo agbá tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́ o. Ní orúkọ Jésù. Ẹ gbàdúrà. Olúwa dójú ti agbá náà nú ayé mi o. Àìlìmọ̀ káìlìmọ̀ ń sàdáyà. Àìlìmọ̀ kíta bákùsà dàgàdà. Àìlìmọ̀ kídèlè bùkó tèkìlìà. Ẹ pe orúkọ Jésù. That Lord Jehovah got to put such power to shame. Olúwa dójú ti agbá náà nú ayé mi. Ó yá màmá ń bolo wa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màkàtà tàbí kàtàyàbà. Làpẹ́rò bẹ̀tọ̀ tẹ̀lé bàkàbà. Àzọ̀rọ̀ gbogbo agbá tó fi àkókò mi ṣòfò. Ní orúkọ that want to frustrate your life. That want to frustrate your effort. Gbogbo agbá dójú ti ni. Gbogbo agbá àfẹ̀gànṣẹ́ ayé ẹni. Àìlìmà, ùsàtẹ́lẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú ti agbá náà. Mọ́lá ńlá ló kó gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù.
gbogbo agbára tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́ that want to waste my time gbogbo agbára tó fẹ́ fi àkókò mi ṣòfò ó yá níbo ló wà sẹ́ àìlíà ní orúkọ Jésù dójú ti agbára náà full short power to shame ẹ dìde fún ìgbèjà mi ẹ dìde fún ìgbèníjà mi sẹ́ ask the Lord to arise to fight for you ẹ gbà mí lọ́wọ́ ogun yìí ogun tí mi lè dààmú yìí ogun tó ju ayé mi lọ yìí this battle that is bigger than me ẹ pe orúkọ Jésù that battle that is bigger than you ẹ pe orúkọ Jésù ó yá gbè mí níjà lọ́wọ́ alágbára tó fọwọ́sowọ́pọ̀ ogun lé tó fọwọ́sowọ́pọ̀ mọ́ ogun ìta ogun lé bàbá èyí tó parapọ̀ mọ́ ogun ìyílé ìyá every battle that join themselves against your life gbogbo àwọn ènìyàn tó fọwọ́pọ̀ nítorí mi ó yá Olúwa gbà mí lọ́wọ́ ogun náà ask God to have mercy upon your life ẹ jẹ́ kí ogun náà kó dogun ìgbàgbé put an end to the battle put an end to the shame in Jesus' name we pray. In Jesus' name, we pray. Ẹ porúkọ Jésù. Olúwa náà 2021. Jẹ́ kí n lè bá. Let me recover it all. Let me recover. Olúwa let me overtake. Let me recover. Olúwa jẹ́ kí n lè lè bá. Olúwa mú mi lè bá ní ọdún yìí. Olúwa fún mi rí. Olúwa yànda fún mi. Ìrì ayé mi o. Ẹ porúkọ Jésù. Ó yá ó dá kó bọ́ sínú ọdún yìí fún ọ ó dá kó pètè ẹni rẹ nínú ọdún yìí ó dá ká pètè ọmọ rẹ ní rẹ nínú ọdún yìí màá nínú ẹ̀mọ́ kò sọ́tòrí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa jẹ́ kó yọrí sí rere o jẹ́ kó yọrí jẹ́ kó yọrí.
orúkọ Jésù. Olúwa fún mi ní àṣeyọrí. Orúkọ Jésù, Olúwa fún mi ní àṣeyọrí. Give me that success this year in 2021. Ọ̀rọ̀ ayé mi yóò yọrí sí ire. Lord, give me that success this year. Fún mi ní àṣeyọrí yẹn ní ọdún yìí o. Ojú òwúrọ̀ tì mí. Gbogbo ohun tó dé sílé ayé mi kó kú o. Gbogbo alágbára tó gbọ́ wálé ayé rẹ kó fọwọ́ náà kúrò ńbẹ̀. Gbogbo ẹni tó bọ́ pátí ò fẹ́ kó bọ́ sí. Ọlọ́run tó tún ṣe ipá náà. Olúwa jọ̀ọ́ yọrí sí ire ní ọdún yìí o. Let it be well success this year in my life. Ẹ fún mi ṣe, má jọ̀jọ́ lọ mọ́ mi lọ́wọ́. Olúwa àkókò iyẹ mi dá mi láre. Ní 2021 ṣe mí lógo. Mọ́lá ńlá kó gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàgbàrà. Olúwa jọ̀ọ́ kó yọrí sí fún wa. Gbé ayé wa dìde sẹ́. Gbé iṣẹ́ wa dìde, jẹ́ kí ìmọ́lẹ̀ ńlá rẹ̀ tàn. Àìlìmọ̀ ọ̀là ó sàkágàbà. Ẹ pe orúkọ Jésù kó yọrí sí rẹ̀. Ẹ pe orúkọ Jésù kó yọrí sí rẹ̀. Gbogbo páànù tí ó ń jò, Olúwa dì lónìí. Àìlìmọ̀ ó sàtà. Gbogbo páànù tó ń jò, Olúwa dì lónìí. Ẹ jọ̀ọ́ yọrí sí rẹ̀. Olúwa jọ̀ọ́ yọrí sí rẹ̀. Ẹ jọ̀ọ́ yọrí sí. Let it be well. Daddy, make it possible, O God. Make it possible for your children, O God, to move forward this year. Father, make it possible, God, for their healing this hour, for their deliverance this hour. Somebody pray. Ní orúkọ Jésù, kó Olúwa jẹ́ kó yọrí sí rere fún ọ. Àánú kó fọhùn fún ọ. Ayé yín kó rà àánú ńlá yẹn gbà. Let your life receive that mercy. Iṣẹ́ wa kó rà àánú gbà. Nínú ọdún yìí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. The Bible told us many are the afflictions of the righteous, but the Lord delivered them from them all. He said, many are the afflictions of the righteous. He said, but God of heaven never leave the righteous into their affliction. Ó gbà wọ́n lọ́wọ́ ìyà yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìyà fún olódodo. Ó ní ṣùgbọ́n Ọlọ́run yóò gbà wọ́n. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ẹ má jòjú ó tì mí. Olú àwọn tó bá gbẹ́kẹ̀lé ọ, olójú kì yóò tì wọ́n. Say, those that put their trust in you shall not be put to shame. Olúwa mo gbẹ́kẹ̀lé ọ ni. Lord, I put my hope and my trust is in you. Olúwa mo gbẹ́kẹ̀lé ọ ni. Father, my trust is in you. Arise to help me. Dìde ràn mí lọ́wọ́. Dìde gbé mi níjà. Dìde fọwọ́ agbára kàn mí. Dìde ṣe ìyanu. Dìde nawọ́ ògo jáde. Dìde nawọ́ ìmọ́lẹ̀ jáde. Dìde nawọ́ ìyanu jáde. Dìde nawọ́ ògo jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo igba bára, abọ́ bára kéèyàn máa tọrọ nǹkan. Gbogbo ẹni tí kò ní kó máa tọrọ jẹ ní orúkọ Jésù, ọ̀run kó mú abọ́ yẹn kó wájú ẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Àìlè máa kárí káwọ́ sílákàtà. Gbogbo ń tí a gbé, today you will not be a beggar. As on today, ó ní ọmọ kìnìún àwọn aṣáláì níbi a máa pa wọ́n. Ó làwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa, ó ní kì yóò ṣaláì ní tó dára. You will not be a beggar. Every yoke of a beggar will break. Every power to beg, break today. Ó ní tọrọ jẹ. Ó ní tọrọ jẹ. K'Olúwa kó bá àìní rẹ pàdé. Let God meet you at the point of your need. Ó ní tọrọ jẹ. Let Jehovah God meet you at the very point of your need. Kí Olúwa kó bá ọ pàdé. Ika baba satayabo. At the point of your need. Ó ní tọrọ jẹ. Gbogbo alágbára tó ní kó ń wọ̀ kó tọrọ jẹ ni. Olúwa kó dójú tì. Ó ní tọrọ jẹ. You will not beg. Me, I no go suffer. I no go beg for bread. Me, I no go suffer. I no go beg for bread. What a miracle. Now my Baba, oh, what a miracle. Now my Baba, oh, lift your voice and say, now my Baba, oh, miracle. Now my Baba,
ara mi ló jẹ́ o. Hallelujah. You will not beg for bread in Jesus' name. You will not beg for bread. You will not beg for bread. You will not beg for bread. Oh, ní tọrọ jẹ. You will not gbogbo èèyàn tó ní kó gbé bá kó wá tọrọ jẹ tọmọtọmọ. Ọlọ́run kó dójú tì wọ́n. Àmín, ṣàmì dáadáa. Gbogbo alágbára tó ní kó wá tọrọ jẹ tọmọtọmọ. Ní orúkọ Jésù, Ọlọ́run kó dójú tì wọ́n. Oríire ò ní jẹ ọ́ yà. Oríire ò ní jẹ ọ́ yà. You will not suffer any good thing in life. Olúwa kó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Ìrànlọ́wọ́ níbi ẹni ní gúúsù, ní ìlà oòrùn, ní àti àríwá, àti ní ìwọ̀ oòrùn, níbi gbogbo from the east, not from the south, from the west, from the central. Ní orúkọ Jésù, gbogbo tó bá jẹ́ ìyanu kó dìde fún ọ. Àmín. Ayé yìí kó gbáre. Àmín. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Ìrànlọ́wọ́ kó dé fún ọ. Àmín. Ẹ rà àánú láì gbà. Àmín. Ẹ porúkọ Jésù. Olúwa fi ẹwà rẹ fi bá ayé mi lò. Lord, let your beauty rest upon my life. Ayé mi kó múre jáde ní ọdún yìí o. 2020 àkógbòrò. So we have 11 months to go. In that 11 months that still remaining, your life must testify to the goodness of God. Ó dán kí ayé yín kó ní ẹ̀rí Ọlọ́run, kó ní orí Ọlọ́run nínú, kó ní ẹ̀rí orí Ọlọ́run. Your life must testify. 12 months, your story can change. Ìtàlẹ́rẹ̀ yí padà. It takes a day for God to change somebody's story. I've seen in the scripture twice that God changed the story of a man. Mo ti nínú Bíbélì that wọ́n sùn ní bí ẹni tí ò ní kankan tó sì dìde. Mordecai is just a gate man. A night, the story of Mordecai changed. In a night, the story of Joseph changed. Ní alẹ́ ọjọ́ kan ní ìtàn wa yí padà. Your story will change in the name of Jesus. Lẹ́ni àti sísìn lọ, ìtàn ayé yín yóò yí padà. Àmín. Oh, Makali Power Cider. Èmi ò mọ ohun tó ń pè ọ́. I don't know what they have called you. I don't know what they are calling you. I don't know. Ohun tó ń pè ayé. Ṣùgbọ́n ohun tó ń pè ẹ́. But everything they are calling you today. Today the Lord Jehovah God will put an end to it. Orúkọ tán sọ. Ohun tí ayé mọ̀ ọ́ sí. Whatever. Nina makapa labata. Elimo osade. Alima kuseteli gadaya. Ba ile bakute keli bokuba. Àìlèhàndèlè bò kò ṣe dìgàdé. Ohun tán máa yí rẹ sí. Ohun tán mọ̀ sí. Whatever they have known you with. Whatever they have identified your life with. Ohun tán mọ̀ sí pé ò lọ́kọ. Ohun tán mọ̀ sí pé ò láya. You don't have any child. Ohun tán mọ̀ pé ò níṣẹ́. Ohun tí ayé ti mọ̀ ẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀run yí ìtàn rẹ padà. Àmín. Mo wá lórúkọ Olúwa. I'm here in the name of Jesus Christ of Nazareth. Orúkọ Olúwa mo tọ̀ gbogbo yín wá lẹ́yìn àṣálẹ́ yìí. Ní orúkọ Jésù ni mo wá. Ní orúkọ Ọlọ́run alààyè ni mo wá. Ohun tí ayé ti mọ̀ ọ́ sí. Whatever they have identified your life with. Ohun tó ti mọ̀ ṣẹ́ rẹ sí. Ohun tó ti mọ̀ ìrìn àjò rẹ sí. Pé ò tí ì níwèé without papers. Àìlìmọ̀ àṣàtẹ̀. Ohun tó mọ̀ ọ́ sí. Pé ò lọ́kọ that no husband. Ohun tó ti mọ̀ ọ́ sí. Pé ò níṣẹ́ that you don't have a job. Ohun tó ti mọ̀ ọ́ sí. Pé ò tí ì nílé. Pò tí ìkọ́lé pò tí ìnọ́kọ̀. Ohun tó dé mọ̀ ọ́ sí ètò yàtọ̀ sí ìṣeré. Mo wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ó yá ìtàn rẹ yí padà. Àmín. Kò gbúdọ̀ di ọ̀la. Lónìí ni mo bẹ̀bẹ̀ níwájú Olódùmarè. Nítorí ayé yín lónìí. Àìlìmọ̀ àṣàtà. I made the request before the Lord. Mo bẹ̀bẹ̀ níwájú Olúwa. I make this request. Mo bẹ̀bẹ̀ níwájú Olúwa. Gbogbo ohun tí ayé mọ̀ ọ́ sí. Whatever thing that they have identified you with. Gbogbo ohun tó ń pè ọ́ ní orúkọ Jésù. Ohun tó ti mama rẹ sí. Ní orúkọ Jésù lónìí. Ìtàn rẹ yí padà. Àmín. Ṣàmì dáadáa. Ìtàn rẹ yí padà. Àmín. Òun náà kókó nu ayé. Àmín. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kó jáde. Àmín. Ó ṣàmì dáadáa. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kó jáde. Àmín. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tó gbógun ti ayé rẹ. Mòólì káórì pàwọ́ sàtà. Èyí tó fi mọ̀ ọ́ pò lọ́mọ. Èyí tó fi mọ̀ ọ́
pò níṣẹ́ èyí tó ti mọ̀ ọ́ pò lọ́kọ láyé àìlè mà kú sàté mo wá ní orúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè mo wá ní orúkọ Jésù ọba tó ní kí n máa lọ bẹ́ẹ̀ kí n máa sọ̀rọ̀ ohun àṣẹ rẹ̀ ilẹ̀ àsàtà kò gbúdọ̀ di ọ̀la látòní lọ ohun tó mọ̀ ọ́ sí ó yí padà àmín o nínú ẹ̀mọ̀kú sàtà wọ́n máa nà pé kò bímọ o ó ní màkú sètè òun lọ́ fi ń yẹ̀yẹ́ rẹ̀ ní sílò ilé mo kọ́ pèrèpètè pé kò ní nǹkan kan ní orúkọ Jésù èmi tọ̀ wá ní orúkọ Olúwa mo wá ní orúkọ Jésù ti Násárẹ́tì ohun tí ayé máa yé rẹ sí ohun tó máa ìrìn àjò rẹ mọ́ ètò lòdì ohun tó mọ̀ ọ́ mọ́ ètò lòdì sí ògo ètò ọmọkọ rẹ mọ́ tọmọ ọmọ rẹ mọ́ pé kò lè ṣe nǹkan báyìí ní orúkọ Jésù I decree the Lord change it the Lord change it the Lord change it Olúwa yí padà Olúwa yí padà máa yí padà náà know it máa yí padà náà I said know it máa yí padà náà I said know it máa yí padà náà experience it see it máa kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ìyípadà sí rẹ it is going to happen yóò ṣẹlẹ̀ ó ti bẹ̀rẹ̀ báyìí nínú ayé rẹ as from this moment as from this moment your story change. Gbogbo èèyàn tó ní ó ti o gbogbo ipá tó bá ọ dùn ún gbogbo ipá every power fighting against it gbogbo ipá tó ní kò ṣeé ṣe every power that say no to this to your progress to your fulfilment that say no gbogbo májẹ̀mú tó dá ọ dúró àwọn alágbára tó dúró tì ọ́ mo wá ní orúkọ Jésù ti Násárẹ́tì ó yá kó ṣubú àmín àbí tí kò bá ṣe orúkọ Jésù ni mo wá ní orúkọ Jésù ti Násárẹ́tì ọba tó ní kí n máa lọ mo wá ní àṣẹ ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀ mo wá ní májẹ̀mú ìpè rẹ̀ ní orúkọ Jésù gbogbo alágbára tó dúró tì ọ́ àkàtàkà gbogbo ẹ̀mí àjèjì gbogbo ipá that is fighting this blessing in your life Olúwa dójú tì àmín ìwọ́dẹ ní ìdáláre àmín ìwọ́dẹ ní ìṣológo àmín Olúwa dáwọ́ ní ọmọ rẹ̀ àmín ó yá gba ìyanu yìí àmín ẹ̀gàn rẹ dópin àmín your shame has been removed àmín ò ní mọ̀mọ́ àmín kò ní mọ̀nà rẹ mọ́ àmín say it is over declare say it is over failure is over sickness is over disappointment is over barrenness is over ìyanu ṣẹlẹ̀ nínú oṣù yìí ìyanu ṣẹlẹ̀ nínú oṣù yìí ìyanu ṣẹlẹ̀ Olúwa tọwọ́ bọ̀ àìlìmọ̀ àṣàdá kèdèbò kó tèkìtìdé ṣàgádìbò kọkínì lẹ̀ Olúwa gbé ọwọ́ lé ọ there's a hand of God in you right now the Lord will confirm it for you in this month nínú oṣù yìí Olúwa fọwọ́ kàn ẹ́ ọwọ́ Ọlọ́run kàn ẹ́ ọwọ́ Ọlọ́run kàn ẹ́ the hand of God has been released over you wà nínú oṣù in January you will know it January ni in January you will know it ọwọ́ Olúwa lára rẹ yóò di mímọ̀ that hand in your life will manifest ọwọ́ Olúwa yẹn ní ara rẹ yóò di mímọ̀ ọwọ́ Olúwa yẹn ní ara rẹ yóò di mímọ̀ that hand will manifest go in this God's blessing and return with a great testimony it is well with you it is well with your life that your prayer request ọ̀run kò kà Ọlọ́run kò fèsì sí your prayer request before the Lord ẹ̀bẹ̀ àdúrà yẹn níwájú Olúwa ọ̀run kò kà ọ̀run kò fèsì sí let heaven reply to it let heaven reply to your request no deny let heaven reply to your request no deny in the name of Jesus let heaven supply it Olúwa kò dáhùn fún let heaven supply it in the name of Jesus no deny your request no deny your request Olúwa kò dáhùn upon that your request before the Lord Olúwa kò dáhùn let Jehovah God answer to it you have made your request known to him let Jehovah God answer to it Olúwa kò dáhùn sí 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 so shall it be. Thank you my Father thank you Holy Spirit. Olúwa ní kí n sọ fún ọ pé ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀ sí ọ̀rọ̀ tèmi Olúwa ní kí n sọ fún ọ pé wàá gbé gbá ọpẹ́
You will give thanks. Olúwa ní kí n sọ fún ọ pé wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá ọpẹ́ lórí ọmọ rẹ. Wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá ọpẹ́. Ní orúkọ Olúwa. Wàá gbégbá ọpẹ́. Igbá ọpẹ́ rẹ ti bẹ̀rẹ̀ láti sìn lọ. Ọpẹ́ rẹ yóò pọ̀ níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó ti bẹ̀rẹ̀ láti sìn lọ. Wàá gbégbá ọpẹ́. You will give thanks to God. Mo ní wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá ọpẹ́ pé Olúwa sọ pé Olúwa ó ṣeun o. Say Lord I thank you. Sọ pé Olúwa ó ṣeun o. Sọ pé Olúwa ó ṣeun o. Tell him Lord I thank you. Olúwa ó ṣeun o. Dúpẹ́. Sọ pé Olúwa ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ó ṣeun o. Fún igbá ọpẹ́ mi tí màá gbé. Rántí pé ọ̀rọ̀ Ọlọ́run ti jáde sí yóò tọ̀ wá. Wàá gbégbá ọpẹ́. Wàá gbégbá wàá yan Ọlọ́run lógo. Wàá yan ayé rẹ yóò yan Ọlọ́run lógo. Wàá yan Ọlọ́run lógo. Wàá yan Ọlọ́run lógo. Ẹ̀gàn rẹ tán o. Wàá yan Ọlọ́run lógo. Ìyanu rẹ bẹ̀rẹ̀. Wàá yan Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé rẹ. Gbogbo èyí yóò bẹ gbégbá ọpẹ́ yẹn. Wọ́n á bẹ dúpẹ́ yẹn. Torí gbogbo yẹn á rí ìyanu yẹn. Ayé rẹ yóò sì dámọ̀ pé ayé àmàkóso tẹ́lẹ̀ ó ní ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. You will give thanks to God and people will rejoice with you. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ó ti rí bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Náà òróró yẹn sókè. Mo ní òróró yìí please. Mo sọ pé I put please there. Get it. Because yóò ṣiṣẹ́ fún ọ. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus Christ. Agbọ́ Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Tí àtàgbọ́ Ọlọ́run bá wọnú ẹ̀ ló bá mú ìyàwó. Àtàgbọ́ Ọlọ́run bá wọnú ẹ̀ wọ́n fi ń dín dòdò. Wọ́n fi ń dá kàrà ní o. Bẹ́ẹ̀ ni wọ́n fi ń dín dòdò. Wọ́n sì fi ń dín àkàrà. Ṣùgbọ́n gbà tí agbọ́ Ọlọ́run bá wọnú ẹ̀ yóò jẹ́ irinṣẹ́ ìwòsàn àti ìmúláradá. Let the anointing that breaks the yoke enter into this oil. Agbá Ọlọ́run kó wọnú òróró yìí lọ. As I apply it, let doors open. Gbogbo tí n bá lò fún kó jẹ́ fún mi. Gbogbo tí n bá ti lò òróró yìí fún lórí ọmọ ni lórí ọkọ ni kó jẹ́, let it answer to me. Gbogbo tí n bá gbé òróró yìí tí n bá ti lò ibi tí n bá kan sí ìyanu kó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run ẹ gba iṣẹ́ yẹn ṣe. Tó bá ti lò òróró yìí ohun ìyanu kó tẹ̀lé kó jẹ́ kó dáhùn òróró yà fẹ́ ràn ọ́ níṣẹ́ ní orúkọ Olúwa dáhùn ní orúkọ Olúwa dáhùn nílé dáhùn lẹ́nu iṣẹ́ dáhùn fún ìwòsàn dáhùn fún ìmúláradá. Let this oil answer for you. No deny, no holding back. In the name of Jesus, the Lord will open the doors for you. Ọlọ́run yóò ṣílẹ̀kùn fún ọ. Wàá fẹsẹ̀ tẹ̀bẹ̀ ọ̀nà àlà. Wàá fẹsẹ̀ tẹ̀bẹ̀ ọ̀nà àlà. You put your feet on it and doors will open. Go in this God's blessing and return with a great testimony. It is well with you. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Brother, just put it back that the prayer continue tonight by 12:31. Monday our prayer continue. And our fasting and prayer also continue from, we are still, hallelujah, in the mood of prayer, in the month of prayer. And I know that Lord Jehovah God will do great things for you. You just believe and believe God, this is your time. And God that never disappoints will answer you. Ọlọ́run tí ò dojú tí àwọn tiẹ̀ yóò down. So let us and invite your friends. Make sure you share it and let's follow the days to share it. Gbogbo ẹni tẹ́ share ní mẹ́wàá yẹn iye rí ìyanu ìmẹ́wàá ni. Gbogbo ẹni tẹ́ share ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, kí ni yín kó dùn, kí ayọ̀ yín kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bá mi délé ìyanu á ṣẹlẹ̀. Ògo Olúwa yóò tàn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Bá mi délé. Ìyanu kó ṣẹlẹ̀. Hallelujah. Thank you. Kí business yín kó dàgbà. Let Jehovah God visit your business. Iṣẹ́ ọwọ́ ẹ̀ kó dàgbà. O ní ṣàṣetì iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní dànù mọ́. Whatever thing that you are doing, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní dànù mọ́. The Lord will bless the work of your hand. So shall it be.
In Jesus' name we pray. Amen. So let us put in mind that the prayer continues tonight at the same time by 12:30. When I say 12:30, around 12:30 to 1, that I can come to live. And the Lord Jehovah God will do great things in our life. God bless you. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa ìfẹ́ mọ́tí Ọlọ́run kó bá yín gbé. Ẹ ní gbàgbà náà àdúrà. Ẹ ní wí lásán o. You will not do this in vain. Ohun tó sọ lónìí bó Olúwa ṣe sọ kó di mímọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run Ísírẹ́lì wọ́n ti gbọ́. Ó yá ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbọ́. Ṣe jù bẹ́ẹ̀ lọ. Do it, O God. Open their womb. Give them their testimony. In Jesus' name we pray. Amen. Amen. See you tonight. God bless you. Thank you for being here. Bye-bye.